Ẹ kú dédé àsìkò ní gbogbo ibi tí ẹ ti gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn odi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọba ayérayé aṣeyín lọ́ba fún àánú ńlá yín tí a rí gbà. A dúpẹ́ fún àánú tí ẹ jẹ́ kí a rí gbà, tí a rí ọjọ́ ẹtì tí ó gbẹ̀yìn nínú oṣù kẹta. Ọ̀pọ̀ òjò rọ̀ ilẹ̀ fi mu, ṣùgbọ́n ẹ fi àánú dá wa sí. Ojú rere yín dá wa sí, àánú yín dá wa sí. Nínú òfin, nínú ọ̀la, ọmọ pàǹdọ̀rọ̀ wa dàgbà. Ògo ni fún orúkọ yín. Ọ̀rọ̀ náà tí a ó gbọ́ lénìí yóò ṣe ayé àti ọkàn wa ní rere, kò ní lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adébóyè kọ ní ọjọ́ ẹtì, ọjọ́ kọkàndínlọ́gbọ̀n oṣù kẹta. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ pé ó ṣe gbogbo rẹ̀ fún ọ. Apá kìíní. Ó ṣe gbogbo rẹ̀ fún ọ. Apá kìíní. A mú àkọ́sórí wa nínú ìwé Jòhánù orí ìkẹta ẹsẹ̀ ìkẹrìndínlógún. Jòhánù orí ìkẹta ẹsẹ̀ ìkẹrìndínlógún. Nítorí Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni, kí ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Nígbà tí a mú Bíbélì kíkà wa fún ti èní nínú ìwé Róòmù orí ìkarùn ẹsẹ̀ ìkẹfà dé ìkẹjọ. Ìwé Róòmù orí ìkarùn ẹsẹ̀ ìkẹfà dé ìkẹjọ. Nítorí ìgbà tí àwa jẹ́ aláìlera ní àkókò yìí tí ó yẹ, Jésù kú fún àwa aláìwà bí Ọlọ́run. Nítorí ó ṣọ̀wọ́n kí ẹnìkan kí ó kú fún olódodo, ṣùgbọ́n fún ènìyàn rere, bóyá ẹlòmíràn tilẹ̀ lè dábàá àtikú. Ṣùgbọ́n Ọlọ́run fi ìfẹ́ òun pàápàá hàn sí wa, èyí pé nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, Kristi kú fún wa. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀ wáyé. Ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Adébóyè ní fún wa ní èní ọjọ́ ẹtì. Nígbà tí Jésù Kristi wà lórí àgbélébú, ó jọ bí ẹni pé kò ní ìrànlọ́wọ́ o. Èyí ni ọkùnrin tó lè pe líjíọ́nì àwọn áńgẹ́lì láti wá gbà á. Síbẹ̀, nígbà tí a kàn mọ́ àgbélébú, ó jọ bí ẹni pé kò ní ìrànlọ́wọ́. Lóòótọ́, kí ni ẹni tí a kàn lọ́wọ́ àti ẹsẹ̀ mọ́ àgbélébú lè ṣe? Fún àpẹẹrẹ, nígbà tí Jésù wà lórí igi àgbélébú, ó ní òǹgbẹ ń gbẹ mí. Dípò kí wọ́n fún ní omi, wọ́n fún ní ọtí kíkan mu. Kò sì lè ṣe ohun kankan sí i. Èyí kì í ṣe nítorí kò ní agbára láti ṣe ohunkóhun tí ó bá fẹ́ ṣe, ṣùgbọ́n nítorí pé bí ó bá gba ara rẹ̀ là ní ìgbà yẹn, èmi àti ìwọ yóò di ìjẹ fún èṣù. Nítorí náà, nítorí ìfẹ́ tó ní sí wa, ó di aláìní ìrànlọ́wọ́. Ó di aláìní ìrànlọ́wọ́ kí a lè rí ìrànlọ́wọ́ gbà ní. Tí a bá ti fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọ́, ìwọ kò ní ṣe aláìní ìrànlọ́wọ́ ní orúkọ Jésù. Ní orí igi àgbélébú, Jésù dá wà níbẹ̀ o. Ó kígbe nínú ìwé Mátíù orí ìkẹtàdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkẹrìndínláàádọ́ta. Ọlọ́run mi, Ọlọ́run mi, èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀? Kò tilẹ̀ sọ̀rọ̀ nípa bí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ṣe fi sílẹ̀ tí wọ́n sá lọ. Wọ́n fi sílẹ̀ nígbà tí a mú un, ṣùgbọ́n Ọlọ́run náà tún kọ̀ ọ́ sílẹ̀. Ìyẹn jẹ́ ọgbẹ́ ọkàn tó tóbi jù fún un, nítorí kò sí ìgbà kan rí tí Ọlọ́run kò wà pẹ̀lú rẹ̀. Ẹ̀wẹ̀, ó la gbogbo èyí kọjá o, kí Ọlọ́run bá lè wà pẹ̀lú rẹ ní gbogbo ìgbà. Ó la ìṣẹ̀lẹ̀ tó burú jáì náà kọjá kí ìwọ má bàa dá wà, àti pé ní ìgbàkúgbà tí o bá pe orúkọ Ọlọ́run kí o lè dá ọ lóhùn. Ohun gbogbo tó ṣẹlẹ̀ ní Káfárì jẹ́ ìbànújẹ́ fún Jésù. O kò lè ní ìrírí irúfẹ́ ìrora àti ìtìjú bẹ́ẹ̀ kí inú rẹ má bàjẹ́ o. Òun ẹ̀wẹ̀, ó mú ara rẹ̀ la gbogbo ìbànújẹ́ náà kọjá kí ìwọ bá lè láyọ̀. Nítorí náà, bí a bá ti fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ ọ́, ohun gbogbo tó ń fa ìbìnújẹ́ fún ọ yóò parẹ́ nísinsìnyí ní orúkọ Jésù. Ó ṣe gbogbo rẹ̀ fún ọ láti lè ní ayé tí ó kọjá
èyí tí ayé yìí lè fi fún ọ, ìyẹn náà ni ayérayé. Ìbéèrè náà ni pé ǹjẹ́ ò ń jẹ̀gbádùn àwọn àǹfààní ìrúbọ tí ó ṣe fún ọ lórí igi àgbélébú bí? Ǹjẹ́ a ti wẹ̀ ọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀ nítòótọ́ bí? Ṣé ò ń gbé ìgbé ayé rẹ bíi ti Kristi bí? Àwọn àǹfààní ìrúbọ rẹ̀ wà fún kìkì àwọn tó bá gbé ní mímọ́ nìkan. Ẹnikẹ́ni tí ó bá ń gbé ní mímọ́ nítòótọ́ yóò rí ìrírí àwọn àǹfààní ìrúbọ Jésù Kristi lórí igi àgbélébú. Mo ti pinnu nínú ọkàn tèmi pé màá gbé ní mímọ́ fún ìyókù ayé mi. Ìwọ ńkọ́? Kókó ọ̀rọ̀: kìkì àwọn tó bá gbé ní mímọ́ ni yóò jẹ ìgbádùn àwọn àǹfààní ikú Jésù Kristi lórí igi àgbélébú. Kìkì àwọn tó bá gbé ní mímọ́ ni yóò jẹ àǹfààní ikú Jésù Kristi lórí igi àgbélébú. Ẹ jẹ́ kí a gba àwọn àdúrà péréte yìí. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run pé bàbá mi, ikú rẹ lórí igi àgbélébú nínú ayé mi, Olúwa jọ̀wọ́ má jẹ́ kó já sásán. Ìyà tí o jẹ lórí igi àgbélébú, Olúwa má jẹ́ kó já sásán lórí mi. Olúwa, o kú fún mi lórí igi àgbélébú, o mu ọtí kíkan, o gba ìtìjú, o la ìkorò kọjá. Ọlọ́run, ikú rẹ, ìjìyà rẹ lórí igi àgbélébú má jẹ́ kó já sásán lórí mi àti lórí gbogbo àwọn ẹbí mi pátápátá, lórí ìdílé mi. Olúwa má jẹ́ kó já sásán. Ẹnikẹ́ni nínú ẹbí wa kò gbọ́dọ̀ lọ sí ọ̀run àpáàdì. Olúwa má jẹ́ kíkú rẹ já sásán lórí wa. Jésù Olúwa wa, àmín. Ẹ jẹ́ ká tún gba ẹyọ kan sí. Ẹ jẹ́ ká sọ pé bàbá mi, nítorí o ti ru ìtìjú mi, gbogbo ìtìjú kí ìtìjú tí ó lè máa dúró sí ojú ọ̀nà mi, Olúwa bá mi fẹ̀jẹ̀ rẹ párẹ́ o. Nítorí ẹ̀jẹ̀ rẹ tí o ta sílẹ̀ lórí igi àgbélébú, gbogbo ẹ̀jẹ̀ kẹ́jẹ̀ tó bá ń kígbe fún ẹ̀san nínú ayé mi, ẹ̀jẹ̀ rẹ tí o ta sílẹ̀ lórí igi àgbélébú jẹ́ kí ó pa á lẹ́nu mọ́ ní orúkọ Jésù. Gbogbo ìrúbọ tí ènìyàn lè ṣe láti pọ́n mi lójú, láti fi ìyà jẹ ayé mi, jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù tí ó ń sọ èyí tí ó dára ju ti Ébélì lọ, kí ó lòdì sí àwọn ìrúbọ ibi lórí ayé mi, lórí ọmọ, lórí ọkọ, lórí ìdílé mi ní orúkọ Jésù. Ọlọ́run yóò gbọ́ àdúrà wa yóò ṣe ìtẹ́wọ́gbà. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi o. Nígbà tí a máa pàdé ní ọ̀la, a kú Jímọ̀ rere. Ó dàbọ̀.